Adékọ́lá mo bá ẹ yọ̀ mo bá ẹ dúpẹ́ òkú ọdún. Kamilu kompol mo bá ẹ yọ̀ congratulations ọkọ Tọ́pẹ́ òkú ọdún o lágbára Ọlọ́run ò ní fẹ́ yìí ṣàṣemọ́. Àmín o bàbá ire ọmọ Tìjání wàá ṣàmọ́dún nínú owó ọlá àtàlàáfíà o. Kamilu kompol tábà fosùn kan kí ẹ dọ́ba kò tí ì tó abodidi oṣù kan kí ẹ délẹ̀ kò púpọ̀ jù. Alhaji Adékọ́lá tó máa ń fojoojúmọ́ pọ́nilé o àlùbáríkà lọ́pọ̀lọpọ̀ fún wọ́ṣẹ́ rẹ̀. Bàbá ọmọ o Adékọ́lá mo bá ẹ yọ̀ mo bá ẹ dúpẹ́. Kamilu kompol mo bá ẹ yọ̀ congratulations bàbá ire òkú ọdún o lágbára Ọlọ́run ìgbọ̀dún ọdún kan ni. Àmín o bàbá ire ọmọ Tìjání wàá ṣàmọ́dún nínú owó ọlá àtàlàáfíà o. Wo Alhaji Musiliu mi Àyìndé ọmọ Akínsànyà wọ́n ní kí n wá kí ẹ wípé òkú ọdún. Àwọn pẹ̀lú Kúdẹ́lẹ́tì mi pẹ̀lú mama mi Fáúsátù ayabalógun madam Sajẹ wọ́n ní kí n kí ẹ congratulation mi wípé òkú ọdún o. Àfọ̀njá Ọláníyì ìyẹn Sanyẹ̀rì ó ní kí n kí ẹ wípé òkú ọdún òní wàá ṣàmọ́dún lọ́la wáìdú lókè mi lọ́lọ́ Ọlọ́run ọba. Adékọ́lá Síyan Bọ́lá kan Dádì Ìgbòlù kan àní Síyan Bọ́lá kan Dádì Ìgbòlù kan Ọ̀yọ́ nílé bàbá rẹ̀ ń wọ́n bá ọ délé. Síyan Bọ́lá kan Dádì Ìgbòlù kan Ọ̀yọ́ nílé bàbá rẹ̀ ń wọ́n bá ọ délé. Ìmùlẹ̀ ti Fẹ́mi ọmọ Adébáyọ̀ ìmùlẹ̀ Ibrahim mi ti ń jẹ́ Jata ìmùlẹ̀ ti Fétíà ayabalógun tímọ́tímọ́ mú ìwá Adémọ́lá ẹ̀jẹ̀ ti Mọ́fì Àfọlábí tó relé ogbó lọ́jọ́ sí kọ́lọ́hún kó bá ń dẹ́lẹ̀ fẹ́yàn rẹ̀. Síyan Bọ́lá kan Dádì Ìgbòlù kan Ọ̀yọ́ nílé bàbá rẹ̀ ń wọ́n bá ọ délé. Àgbẹ̀ ọ̀làwọ̀n aláwọ̀n aró àlùkò náà aláwọ̀n ó sùn. Bílé keleke o bàbá ọmọ bílé keleke ó làwọn yóò sì kẹ́ fún. Mọ làwọn lónìí mọ̀ kọ́ wárí bà fọlọ́wọ́n ọba. Àdáṣe ni wọn ìbọn gbọ́dọ̀ wọn ènìyàn. Bàbá ọmọ mo tún wá kí. Ìyè kan mi mo wá kí. Ẹni bí ẹni èèyàn bí èèyàn mo wá kí o. Ìyẹn Alhaji Adékọ́lá ọmọ Tìjání mi ti ń sọjọ́ bí o. Ọkọ tèmi Tọ́pẹ́ bàbá rẹ̀ Olúwa. Happy birthday to you o. Alálùbáríkà ẹ̀dá onínúure oníwàre oníwà tútù bí àdàbà. Kamilu kompol òkú ọdún o. Ọkọ Tọ́pẹ́ òkú ọdún onífẹ̀ẹ́ yìí ṣàṣemọ lọ́lẹ̀ Elédùmarè ọba. Ọmọ mélòó jẹ́ bó ṣe ń ṣe ti Nàìjíríà náà ṣe ti Amẹ́ríkà náà ṣe ti London o náà ṣe ti India ó ń ṣe tìlú France o. Ó wá ní tètè kú mo rójú ọ̀la lójú rẹ̀. Ọdọọdún ní sákóruwé ọdọọdún lọ́mọ bẹ ọbẹ̀ níbẹ̀ sùn àtẹlẹsí àbọ̀nà o. Tímọ́tímọ́ MC Musiliu mi mọ́tò Èkó èèyàn Kúdẹ́lẹ́tì sámọ̀ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ tí fẹnu kọrin. Tímọ́tímọ́ Alhaji Muideen Ọládàpọ̀ Olàlá èèyàn Lukman Raji ọkọ Aminatu pápá pálẹ̀ mi pẹ̀rí o. Ọmọ màmá mi Alhaja Fáúsátù ayabalógun madam Sajẹ Kamilu kompol òkú ọdún o ọdún Ọ̀yọ́ lọ́mọ ṣe. Ọ̀yọ́ nílé yín Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà ajé ṣe bí Ọ̀yọ́ làárí Ọ̀yọ́ òní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Adékọ́lá Síyan Bọ́lá kan Dádì Ìgbòlù kan Ọ̀yọ́ nílé bàbá rẹ̀ yóò sì máa jẹ. Ìwọ lọmọ òkúta méjì bàbá èkùrọ́ bàbá rẹ̀ Olúwa ìwọ lò ní kólówó gbowó kí òfà sọ tiẹ̀ lẹ̀ àṣekọ́ba àdìjà kọ́ba àdé dápọn kọ́ba aládé lè rí oúnjẹ òkú àlàkẹ́ ní ọmọ àfòkòrà lù. Bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀ fún irin bẹ́ẹ̀ mọ̀sẹ̀ jí ọlọ́bẹ̀ ọmọ òkúta méjì bàbá èkùrọ́ Ọ̀yọ́ lóní kárìn ká sanpa kágbẹ́sẹ̀ kó yẹ ni. Happy birthday to you o. Bàbá rẹ̀ Olúwa ọdún ayọ̀ lọ́mọ ṣe. Ọmọ nífẹ̀lẹ́ yìí ṣàṣemọ láṣẹ Elédùmarè ọba. Àgbéga lọ́tún fọmọ jẹ́ tiẹ̀. Ọkọ tèmi Tọ́pẹ́ tó bá dọdún tó mọ̀ ká tó jọ wá ṣe. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ọba ni èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Alhaji Adékọ́lá Tìjání ó ti jẹ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ lé téńté. Ọ̀yọ́ lé téńté. Kamilu kompol Ọ̀yọ́ lé téńté. Ọ̀yọ́ lé téńté. Ọ̀yọ́ dòṣù pa o. Ọ̀yọ́ lé téńté. Ọ̀yọ́ dòṣù pa o. Ọ̀yọ́ lé téńté.